ẹ̀yin ọ̀rẹ́ wa wọ́n máa tún kí yín káàbọ̀ sórí ìkànnì wa yìí Yorùbá Gbode, níbi tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ láṣà àti ní èdè Yorùbá. Orúkọ mi kò yí padà o, èmi náà ni Olúrẹ̀mí aya Afọlábí. A fẹ́ lọ sínú ètò tòní lórí àṣà. Òun ni a ti fẹ́ ṣe iṣẹ́ ti òní. Nígbà tá a dẹ̀ ṣiṣẹ́ lórí àṣà ní ìjókòó tó kọjá, tẹ́ bá ṣe rántí dáadáa, a ti wo àṣà ìgbéyàwó ní ilẹ̀ Yorùbá. A wo gbogbo ọ̀nà tí Yorùbá ń gbà, bẹ̀rẹ̀ látòrí ìfojúsóde dé ìjọ títí di iyì ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé. Tá a sì gbára wa nímọ̀ràn wípé lóde òní ẹ jẹ́ ká pa nǹkan wọ̀nyí mọ́. Ó dá kóbìnrin tọ́jú ara ẹ̀, kó para ẹ̀ mọ́, kó gbá iyì fún ọkọ rẹ̀. Ó sì dá kọkùnrin náà tọ́jú ara ẹ̀, kó gbá iyì, kó jẹ́ ní iyì, kó jẹ́ ní ẹ̀yẹ lọ́ọ̀dẹ̀. Ẹ má gbàgbé, àmúlò àwọn ẹ̀kọ́ wọ̀nyí ló dára jùlọ, torí náà la ṣe ń bára wa pàdé lórí ìkànnì yìí. Ẹ jẹ́ ká tún wo àṣà míì ká tún lè kọ́ ẹ̀kọ́ nínú rẹ̀. Àṣà táwa fẹ́ yẹ̀wò lónìí ni ìkíni ní ilẹ̀ Yorùbá. Yorùbá máa fẹ́ràn ìkíni púpọ̀. Torí ìkíni, torí wọ́n gbà wípé ọmọ tí ì bá kíni, òmùgọ̀ ọmọ ni Yorùbá ń pè, àmùṣùà ọmọ ni Yorùbá ń pè. Yorùbá fojú tẹ́ńbẹ́lú wo èèyàn, àgbàlagbà pàápàá láwùjọ, tó bá ń wo àwọn àgbà ẹgbẹ́ rẹ̀ tí kò kà wọ́n sí, tí kò kí wọn, ibi tó máa fi sí nìyẹn o. Wọ́n á ní ó níwà ìkàsí lọ́wọ́, wọ́n á lẹ́nìyẹn ò kàyàn kọ̀ọ̀kan sí. Á wo èèyàn bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ réèyàn lórí ìjókòó, torí pé kí ni kò ṣe yẹn, torí pé kò kí wọn. Ìdí rèé tó jẹ́ wípé ọwọ́ dọ̀yìndọ̀yìn ni Yorùbá fi mú ìkíni ní ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ mọ̀ wọ́n tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé a tiẹ̀ fáwọn ọmọ Yorùbá lórúkọ kan nígbà táwọn òyìnbó dé tó fẹ́ wá mú ẹ̀sìn wá bá wa. Wọ́n wo àwọn Yorùbá títí wọ́n ní àwọn ẹkú, àwọn akú, torí pé gbogbo ìkíni wọ́n máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ jẹ́ ká wò díẹ̀, ká fi ránra wa létí àwa àgbà, ká fi kọ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n tiẹ̀ ní, tí òye ìkíni yìí ò tiẹ̀ jẹ́ nǹkan kan sí wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa lóde òní tá a bá wò wọ́n, ọmọ mi àkọjá lára àgbà bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ rágbà, kò ní lè lanu, kò ní lè kí àgbà. Ìwà ìbàjẹ́ ni láwùjọ Yorùbá pé kí ọmọdé kọjá lẹ́gbẹ̀ẹ́ àgbà kó má lè lanu, kó má lè kí àgbà. Ojúgbà ẹni gan à ń kí ní ilẹ̀ Yorùbá, dèpòdépò ká wá sọ ti àgbàlagbà. Nítorí náà ẹ jẹ́ ká yẹ díẹ̀ wò nínú àṣà ìkíni ní ilẹ̀ Yorùbá, tí Yorùbá fi ọwọ́ dọ̀yìndọ̀yìn mú pé ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọmọ tí kì í bá kíni, a kà sí ọmọlúwàbí. Yorùbá kà sí òmùgọ̀ ọmọ, àmùṣùà ọmọ. A ò ní jẹ́ òmùgọ̀ o, àwọn ọmọ wa ò sì ní jẹ́ àmùṣùà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tí wọ́n bá wa pàdé, kó subscribe sórí ìkànnì yìí. Tó bá ti subscribe, gbogbo ètò tá à ń ṣe pátápátá a máa dé àrọ́wọ́tó rẹ̀. Mo sọ fún wa, mo ní ẹkú ló máa ń bẹ̀rẹ̀ ìkíni wa ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nígbà tá a bá ń kíni, ó ní ipò tá a máa ń wà o. Àwọn nǹkan wọ̀nyí la gbọ́dọ̀ mọ̀. Ní ilẹ̀ Yorùbá, tá a bá jẹ́ obìnrin, tá a bá kíni, orí ìkúnlẹ̀ òun la máa ń wà. Ọmọbìnrin Yorùbá máa ń kúnlẹ̀ láti fi kíyàn ni. Nígbà tí ọmọkùnrin Yorùbá máa ń dọ̀bálẹ̀ láti kíni. Ṣùgbọ́n àwọn ọmọ òde òní ń kọ́, tá bá tiẹ̀ rí ìtò ń kíni gan náà, orí ìdúró báyìí náà máa dúró mọ́ níwájú àgbàlagbà tó máa ní wọ́n ń kí wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọbìnrin yẹ kó lọ lórí eékún rẹ̀ láti kúnlẹ̀ láti kíni, nígbà tí ọmọkùnrin yẹ kó dọ̀bálẹ̀ gbalaja láti kí àgbàlagbà. Àwa ní ìkíni yìí ní oríṣiríṣi ti ìgbà. A ní ti àkókò, a sì ní ti oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ báni ní àwùjọ. Kò sí ohun kan tí Yorùbá ò lè kíni lé lórí. Bó bá jókòó, wọ́n ń kíni. Tó bá dìde, wọ́n ń kíni. Bójúmọ́ bá mọ́, ìkíni wọn ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yẹ̀wò.
ńgbà tá a bá jí láàárọ̀ kùtùkùtù pé ojúmọ́ èní mọ́ ọ̀yẹ̀ lálá o, kí ni Yorùbá ṣe ń ṣe? Àgbàlagbà gan á bẹ̀rẹ̀ sí kí ara wọn, ẹkú ojúmọ́ o, ẹkú òwúrọ̀ o. Tó bá wá jẹ́ ọmọdé ni wọ́n ń retí pé káwọn ọmọdé yìí lọ́kùnrin lóbìnrin wọ́n bẹ̀rẹ̀ sí ní kí àwọn àgbàlagbà gbà wípé bàbá ẹ káàárọ̀ sà, màmá ẹ káàárọ̀ mà. Ẹkú ìyẹn ló máa bẹ̀rẹ̀ ìkíni wọn. Ọmọkùnrin lórí ìdọ̀bálẹ̀, ọmọbìnrin lórí ìkúnlẹ̀. Wọ́n bá sì ti ń kí wọn làwọn náà máa dá wọn lóhùn pé ṣe dáadáa la jí. Àwọn náà sì dáhùn pé a dúpẹ́ o. Àkíni ni. Bí Yorùbá bá rí ẹ tó bá wà lórí ìdúró, wọn ò ní jẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ kán má kí ẹ. Yorùbá ní ẹkú ìdúró o. Ibòmíràn wọn á ní ẹkú ìdáró o. Ẹni tó ń kí á dáhùn pé o. Ṣùgbọ́n tó bá ṣe pé ṣe náà bá ẹ tó wà lórí ìjókòó, Yorùbá ò ní wù ẹ kó máa lọ bẹ́ẹ̀ náà. Ẹ̀yin ìyá wa, ẹkú ìkàlẹ o, ẹkú ìjókòó o. Kẹ́niyẹn tó máa kọjá lọ, àwọn náà sì dáhùn pé o ẹ ṣé o. Ẹ ráwọn Yorùbá bí ẹni tó tiẹ̀ ń sùn gan pàápàá tí ò lè láhùn, tí ò lè dáhùn, Yorùbá máa kí lójú oorun tó ń sùn. Níbi tí Yorùbá fi ọwọ́ dandan mú àṣà ìkíni dé. Tẹ́nìyàn bá ń sùn, Yorùbá ní Àsùn jí o. Òun tó ń sùn kọ́ ló máa dáhùn. Ẹni tó bá tún wà láyìíká ẹ̀ ló máa bá dáhùn pé o. Torí òun ti sùn, ṣùgbọ́n ní pé ó sùn náà, wọ́n tún sì ń kí náà pé Àsùn jí o. Tó bá wá rí pé èèyàn ti jí, bóyá ṣe ló sùn tó jí tó wá bọ́ta, Yorùbá wà ní sọ pé àwọn ò rí ẹ pé torí wọ́n ti kí ẹ nígbà tó wà lójú oorun, wọn ò tún ní kí ẹ mọ́. Bẹ́ẹ̀ kọ́ o. Yorùbá tún ní ẹkú ojú oorun o. Ìyẹn ni pé ẹni tó ẹ̀ṣẹ̀ sùn tó jí nìyẹn o. Ìyẹn ò ń ṣorun àárọ̀ láti ẹ̀ ń sọ yìí o. Bóyá ó kàn rẹ jú tó wá bọ́ta. Wọ́n á ní ẹkú ojú oorun o. Ẹ wá rí àṣà Yorùbá bó ṣe gbayì tó. Ẹ rí bó ṣe gbẹ̀yẹ tó. Ẹ rí pé kò sí nǹkan kan tí Yorùbá ò ní ọ̀nà tí wọ́n ń gbà fi kíni nípasẹ̀ rẹ̀. Kò sí. Tó bá ń ṣiṣẹ́ lọ́wọ́ tí Yorùbá bá fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́, wọ́n á ní ẹkú iṣẹ́ o. Ṣé ò nira o? Níbi tó bá dé nìyẹn. Kò sí ohunkóhun tàbí ìgbà tí Yorùbá ò ní bí a ṣe kíni fún. Bó bá ṣọ̀sán gangan, wọ́n á ní ẹ káàsán o. Ẹni tó wà nílé á dáhùn. Ẹ káàsán o, ìwọ ta ni o? Ìbá sì àṣálẹ́ náà ni. Yorùbá ní bọ́n ṣe ń kíni. Ẹ kú alẹ́ o. Àwọn tó wà níbẹ̀ náà wọ́n á tún bẹ̀rẹ̀ sí dá wọn lóhùn. Ṣé wá rí tá bá wá ń sọ ti ọjọ́ yìí tó wà ọ̀nà tá a pín ọjọ́ sí ní inú ọjọ́ kan ṣoṣo tá a ní báyìí. Oríṣiríṣi ìgbà ló wà nínú ọjọ́ ẹyọ kan ṣoṣo. Ṣé rí gbogbo àwọn ìgbà tó wà nínú ọjọ́ kan ṣoṣo yẹn pátá ní Yorùbá ní ìkíni fún àwọn ìgbà yìí tó wà nínú ọjọ́ ẹyọ kan ṣoṣo tá a pè ní ọjọ́ kan, ọjọ́ tòní. Nínú ọjọ́ yìí Yorùbá ní ìgbà àárọ̀, wọ́n ní ìgbà ọ̀sán, wọ́n ní ìgbà alẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta tí gbogbo wa mọ̀ jù rèé. Ṣùgbọ́n láàárín mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ìgbà kọ̀ọ̀kan náà tún wà nínú wọn. Nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí, àárọ̀, ọ̀sán, alẹ́, àwọn ìgbà míì tún wà nínú wọn tó ní bí Yorùbá ṣe ń kíni láti ìgbà dé ìgbà. Àwọn gbogbo yìí náà la fẹ́ wá mú, la fẹ́ yẹ̀ wò báyìí. Mo fẹ́ ká wo àwọn orúkọ tí à ń fún ìgbà kọ̀ọ̀kan nínú ọjọ́ kan àti ìkíni tí a fi ń kí wọn. Tó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tó ń bá wa pàdé lórí ìkànnì yìí, ohun tó ní í ṣe náà ni pé kò tẹ̀ wá láago. Àwa máa ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ lórí ìkànnì yìí ni. Wàá mọ àṣà Yorùbá, wàá mọ lítírésọ̀ Yorùbá. Èdè gírámà èdè Yorùbá náà ò gbẹ̀yìn. Wàá kọ́, wàá mọ̀ sọ, wàá mọ̀ kọ sílẹ̀
lórí ìkànnì yìí kan náà ni. kó tó dìgbà mìíràn tá a tún máa pàdé mo kí wa pé láyọ̀ o.